Mo kí gbogbo aráalé nílé lóko lẹ́yìn odi àti níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí tẹ́ ẹ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Bọ́láńlé Akin ọmọ Olúmóyè, èmi lọmọ Ojúrábẹ́sà Ẹ̀kẹ́ Òṣojo. I welcome everybody again to Beyond Culture with Bola Akin. There are so many things that could surround the birth of a child. Preferred position or not, babies are special and their arrival, not the way they are born, is almost always welcome. And so today we'll be talking about the child Ige Àdùbí. Irú ọmọ wo ni Yorùbá ń pè ní Ige Àdùbí. Also, this kind of child is with a kind of unique birth. And so with me today, I have Alàgbà Olúṣẹ́gun Òsénì that will be explaining and shedding more light for us on the name, the child, Ige Àdùbí. Ẹ káàbọ̀ sórí ètò Alàgbà Olúṣẹ́gun Òsénì. Mo dúpẹ́ púpọ̀ atọ́kùn ètò Bọ́láńlé ọmọ Olúmóyè aya Akin. Wọ́n ní ọwọ́ gẹ́gẹ́ ní ṣáájú ijó, ọkùnrin adọ̀bálẹ̀ ànáwọ́ síwájú, obìnrin ò ní kúnlẹ̀ kó má fọ́ tẹlẹ̀. Ìyá àjúbà Olódùmarè o, ọba àgbà tó jọba tẹ́nìkan ìrólé fún, àdìgún ọba aládé nìkan àṣọ. Àtúbalẹ̀ gùdẹ̀ sórí ètò yìí, Beyond Culture with Bola Akin. Ètò tí ó wáyé tí a ṣàgbékalẹ̀ fún ìgbélárugẹ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ ká mọ̀ nípa Yorùbá. Wọ́n ní ọ̀gá ni pẹ́pẹ́yẹ nínú ẹyẹ tó mu ẹrẹ̀. Bí a bá ṣe ń sún síwájú sí ayé ẹ̀yìn náà, wípé ètò ní bàbá ètò, ẹ máa bá a ká lọ. Welcome once again, my personal greetings to all the Yorubas both in the diaspora and at home, wherever you are hearing. You are welcome this time around again to Beyond Culture with Bola Akin, a program in which you are to learn, to know, and not only that, to eager to want to imbibe in some of the inherent high moral value in our culture, which begins with name, culture, history, social culture, so many things. You're welcome. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣé púpọ̀, sir. And so I'll be starting by asking, what kind of child is Ige Àdùbí? Irú ọmọ wo ni Yorùbá ń pè ní Ige Àdùbí? Ige Àdùbí onibiyọ anumọ bí ẹyẹ, ọmọ tó fẹsẹ̀ rìn wáyé, agbólẹ́nu bí agogo. Ìgbé ní bí bàbá bá lè kú kó kú, bí ìyá bá lè kú kó máa lọ. Elegede ń bẹ loko, gbọọro ń bẹ laatan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ige is a very unique child. A child, well, first of all, the culture of Yoruba is so beautiful that when a woman is pregnant, from the day she's pregnant to the time of her delivery, a lot of things will have gone underway traditionally. Of course, consulting Ifa, propitiating the gods, and so many other things within the family to know the type of child that is coming. Be that as it may, on the day of delivery, the way a child is born, Yoruba call it àyájọ́ pàtàkì lọ́jọ́ táwọn wáyé. Ipò tí ọmọ gbà wáyé ń jọ́ tá a bí, gbogbo àwọn màmá, àwọn ìyá àgbà inú ilé, àwọn àgbà, àwọn ìyá tó mọ tó ń jẹ́ ọmọ. Wọ́n ní láti dúró ti abiyamọ láti ṣọ́, láti wo ọ̀nà tí ọmọ yẹn ń gbà bọ̀, irú bó ṣe ṣe, àti bó ṣe máa padà bọ́lẹ̀ lára ìyá ẹ̀. Ọ̀kan pàtàkì náà ní Ige tí a dárúkọ yìí. Ọmọ tó mú ẹsẹ̀ wáyé nígbà tí ìyá ẹ̀ fẹ́ bí. Àdùbí, ọmọ tá a dù ìyá ẹ̀ kó tó bí. Ọmọ tá a dù ká lè bí láàyè kó má mú ìyá ẹ̀ lọ. Àdùbí, ọmọ tá a dù ká tó bí. Although today we have got, a lot of research on different areas of how a child got pregnant. I mean, the gynecological aspect of women's life have done so many things, so much that when a woman is pregnant, a certain period,
The scan will be done to know the position of the child, blah, blah, blah. But in Yoruba, as soon as something like that is noted, that the child is coming with the foot instead of coming with the head, which is the normal position a child must be born. Sacrifice, incantation, so many things, depending on the area and the knowledge of the people of that particular area will be made. And the child will take position and come with the normal position. In other words, that he put foot forward doesn't mean that is how he will be born. Because coming out with a foot is a deadly something for the mother. But for the fact that he first of all put out a foot has shown the type of child he or she is. And when she is eventually born, that is all necessary training traditionally is done to reposition how she should come or how it should come. Then on the day of naming, he or she has already got a name, because that position she first of all showed to want to come out had made people to know that So in essence, what you're saying is that normally when a child is supposed to be born, but when a child is coming with coming with the legs, yeah, that child is already it could be 2 legs, it could be 2 feet or 1 of the foot, either of the way. Once she or he has shoot out his or her foot, that means that child will be named Ige. But she's not to be born in that position, because the child has to be repositioned. It will be repositioned. Our elders know what to do to get him or her reposition him or herself and turn around to come with the normal head. But these days now, what they do is either the mother is assisted through cesarean operation, yes, or somehow the child repositioned. I don't know. I am not a medical personnel. Yes, well, I've said it all that because of civilization, because of advancement in technology, particularly every aspect of the gynecological aspect of human or woman's physiology, so many things were being said as to why such a child comes like that. But the tradition of Yoruba, which is the main purpose of our topic, equally have their own ways, the traditional method, by mere incantation. By mere incantation. It's not something that is so well. It's extraordinary for those who doesn't have the knowledge. By mere incantation, the child will pull back the foot, reposition herself or himself, and turn around. Nítorí pé ọjọ́ tá a máa wáyé, orí la gbọ́dọ̀ fi kanlẹ̀. Àdéhùn tó ti wà láàrin Ọlọ́run àti ilẹ̀, ó gbọ́dọ̀ di múmúṣẹ kí ọmọ forí kanlẹ̀. Which means pé wọ́n wá ń pàṣẹ fún ọmọ yẹn pé káì má ṣe bẹ́ẹ̀. Turn around and come out the normal way you are supposed to. Wọ́n sọ èdè tó yẹ kó gbọ́. Èdè tó yẹ kó gbọ́, á gbọ́ èdè yẹn, á wá yíra padà. Á wá yíra padà. Á wá dorí kodò. Orí ló gbọ́dọ̀ fi kanlẹ̀. Lóde òní, àdúrà la máa ń gbà láti change irú position bẹ́ẹ̀ yẹn. Má sì mí gbọ́, àdúrà náà ni o, àdúrà náà ni. Àwọn èèyàn wọ́n máa ń rò wípé wọ́n ń sọ báyìí èdè yẹn. Wọ́n ń pọ̀fọ̀, wọ́n ń ṣàyájọ́. Jẹ́ kí kinní kan yé ẹ, sáàmù tá à ń kà ní bíbélì ọ̀fọ̀ ni. Bóyá kò yé ẹ tó. Ok, ọ̀dà ọmọ ti ṣe báyìí, bóyá ẹ sáré lọ ka sáàmù, ẹ sáré lọ ka sáàmù. Àdúrà náà ni. À ń sọ nípa ti Yorùbá pé àwọn bàbá wa náà wọ́n ní ọgbọ́n àti òye tí wọ́n á fi bá Ọlọ́run sọ̀rọ̀. Wọ́n á bá ọjọ́ sọ̀rọ̀, àyájọ́ ọjọ́ tí ọmọ náà ń bọ̀ láyé, wọ́n á bá sọ̀rọ̀. Wọ́n á sọ fún kó lè yípo padà. Kó ṣe bí ọmọ ṣe gbọ́dọ̀ wáyé. That means for them to be able to do that, láyé ìjọ́un, I mean, commanding the child to change position, the child that is coming to life, they must have seen ahead that this child
is probably not coming the right way. Because nowadays, scan la man say these days we do scan to be able to know the kind of position a child is in the mother's womb. So what do they do in those days? Láti fi mọ̀ pé a nílò láti bá ọmọ yìí sọ̀rọ̀ láyàjọ́ àbí ní nǹkan kan kó lè papòdà àbí láti change position. Let me tell you, immediately the woman is pregnant. In those days, we don't have all these infrastructure of scanning and all these things to know the position of the child. But our olden days father knows that immediately a woman is pregnant, all the necessary concussion, all the necessary eating, àsèjẹ oríṣiríṣi àgbo tọmọ tí ìyá máa mu láti jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó yẹ kó lọ déédéé. Take note, gbogbo ohun tó yẹ kó lọ déédéé nítorí ọjọ́ ọ̀kúnlẹ̀ nítorí ọjọ́ ọ̀kúnlẹ̀ ìyá ẹ̀. Èyí tó fi máa jẹ́ pé it's only an exceptional case that such an issue happen. And the people, the mother or the household, let me torí pé tá a bá ń sọ̀rọ̀ ìdílé, gbogbo ìdílé ló ń bímọ ńjọ́ yẹn. Gbogbo nǹkan tó yẹ kí bàbá ọmọ ti pèsè àti àwọn ìyáálé tí wọ́n máa gbẹ̀bí ọmọ yẹn, wọ́n á ti múra lẹ̀. Gbogbo ọ̀nà yóò kó gbé gbà pẹ̀lú gbogbo àsèjẹ àgbo lọ́sọ̀ọ̀sẹ̀ lójoojúmọ́ tó mu, tó bá padà wá ṣe bẹ́ẹ̀ yẹn, wọ́n ti dúró dè. Ó gbọ́dọ̀ bẹ́ẹ̀ ni, ó gbọ́dọ̀ wáyé ní ìwáyé bó ṣe yẹ kó wáyé. Tó bá ṣe tí àṣìṣe bá wà tírú nǹkan bẹ́ẹ̀ bá wáyé, èyí tí ìgbàgbọ́ kan tún rọ̀ mọ́ pé bóyá ó fẹ́ lọ́wọ́ kan jàmúnú, àwọn àgbààgbà pawọ́dà, wọ́n á padà pàṣẹ fọ́mọ yẹn kó rìnrìn àjò yẹn, kó gba ojú ọ̀nà tó lẹ́tọ̀ọ́, kó má gbabi tó máa mú ìyá ẹ̀ lọ. Oyèmí, ẹ ṣeun sir. So because of my love for Ricky, I would like to do Ricky Ige Àdùbí. Ige Àdùbí ò roju ìyá, ìbá roju ìyá, ìbá kasẹ sita. Oníbí ìyá lè kú kí ó kú, bí bàbá lè lọ kó máa lọ. Elegede ń bẹ loko, gbọọro ń bẹ laatan. Ẹni bẹ Ige Àdùbí níṣẹ́, ara rẹ̀ ló bẹ̀. Ige Àdùbí, Ige mánùmí, mo mọ̀ jẹ́ anumọ bí ẹyẹ. Anumọ bí ẹyẹ, Ige mánùmí, ọwọọ mi tẹnu, ọwọọ mi tẹnu mi. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ẹwà èdè tí a hun jọ láti fi ṣàpọ́nlé, láti fi ṣe ìdánimọ̀ fáwọn tí ò bá mọ̀ pé ọmọ tẹ̀ ń wo Ige ni. Nígbà tá a bá ti koríkì ẹ̀, ọmọ yìí ìjọ tí ìyá ẹ̀ máa bí, ó fojú ìyá ẹ̀ rí, bó ṣe rí nìyẹn. Láti torí pé àyájọ́, ní tá à ń pè ní àyájọ́, ó ṣe pàtàkì nínú ẹ̀dá. Àyájọ́ ọjọ́ tí ọmọ wáyé, bó ṣe wáyé ńjọ́ yẹn. Ayé ìsìn kò sẹ́ni tó ń yẹ gbogbo yẹn wò. Nígbà tó jẹ́ hospital, nọ́ọ̀sì mélòó ló mọ̀ pé bọ́mọ yìí ṣe wáyé òkè ni, bọ́mọ yìí ṣe wáyé ọ̀kẹ́, bọ́mọ yìí ṣe wáyé. Wọ́n ti change the position yẹn fún ọmọ yẹn, ọ̀kan sọ pé CS ni wọ́n máa ṣe. Bọ́mọ yìí ṣe wáyé, ìlọ̀rí àkútè lélẹ́yìí, bẹ́ẹ̀ lọ. Ìgbà tí ò sáwọn tó mọ̀, wọ́n kàn ṣe bàbá ọmọ náà kò dákọ̀ mọ̀. Gbogbo àwọn bó bá tiẹ̀ dẹ́ pé àwọn nǹkan kan bá ṣe bákan wá ní wọ́n ti ya scan. Ìyẹn kì í jẹ́ ká wo àyájọ́ yẹn, torí àyájọ́ yẹn ṣe pàtàkì. Ọ̀nà tọ́mọ fẹ́ gbà wáyé ńjọ́ tó ń ta fẹ́ bí, ó máa ń kó ipa pàtàkì nínú ìrìn àjò ìgbésí ayé ẹ̀. Èyí tí gbogbo wa kàn mọ̀ tó lérèfé, tó èèyàn ò tiẹ̀ ní ìdíkásọ́, òun ní ìbejì. Torí pé wọ́n bí àwọn yẹn méjì lẹ́ẹ̀kan náà, ìyẹn ni gbogbo wa lè mọ̀ ìbejì ni. Ṣùgbọ́n ọmọ tó jẹ́ ìlọ̀rí àkútè, a lè tètè mọ̀ pé ìlọ̀rí ni. Èyí tó jẹ́ òjò, àìná, Ige Àdùbí tá à ń sọ yìí, àwọn tó ń gbẹ̀bí nípa ìgbàlódé sí wọn ò ṣàkíyèsí gbogbo yẹn. Kò dẹ̀ sí nǹkan méjì, ẹ̀sìn ti gbà wá lọ́kàn láti máa ṣe àkíyèsí gbogbo orí ayé ti lajú. Ayé ti lajú. Bẹ́ẹ̀ ni, kì í ṣe pé kò ní dàgbà, kì í ṣe pé kò ní lówó lọ́wọ́, kì í ṣe pé kò ní rí ṣe, kì í ṣe pé kò ní rí ṣe. Ṣùgbọ́n kan tó wà ńbẹ̀ ni pé àyájọ́ yẹn nínú ìgbésí ayé ẹ̀ tó yẹ kí oríkì ẹ̀ kó máa wáyé, torí oríkì bó ṣe wáyé yẹn a gbọ́dọ̀ mọ̀. Which means pé kò sí oríkì tí ò dáa.
all oríkì has to be good gbogbo since tó oríkì ló ní ṣe dáa. pẹ̀lú ìgbésí ayé ọmọ. Àyájọ́ ọjọ́ tó wáyé yẹn a gbọ́dọ̀ kí bá a ṣe kí ọmọ tó bá ṣe bẹ́ẹ̀ wáyé. Èyí tí mo sọ mo ní èyí tó gbogbo wa fọkàn sí ní ìbejì ọ̀pọ̀lọpọ̀ tó a dẹ̀ mọ̀ nípa ìbejì gan pọ̀ àmì tá a mọ̀ nípa ìbejì ó pọ̀ a kàn mọ̀ pé wọ́n kàn kí ìbejì kìnnìkan tó wà ní ẹ̀pọ̀ òòṣà kan ní ìbejì láàyè rẹ̀ nínú gbogbo ọmọ tá a bí lọ́nà àwámárì ìbejì nìkan lòòṣà. So in subsequent series, we'll be talking about Ibeji especially, right? Of course. So in the name Ige Adubi, what exactly are we saying? What is the meaning of Adubi? Okay, Adubi, ọmọ tá a dì láti bí. Ọmọ tá a dì kí ìyá ẹ̀ lè bí láàyè. I mean, the birth wasn't an easy one. Yes, a child that was struggled to be born, like Adubi, just because of the leg, the position. Because of the because of the putting forward the leg, you know, on the day of the birth. Yeah, but if according to Yoruba culture, that the child is probably coming with the leg, and you say some incantation or some things would have been said ahead for the position to change. That means the child's position is not changing until the day of the delivery. Well, let me say, I may not hide away or shy away from the reality of life. I've said it all that immediately the mother was pregnant, all the concoction, the herbs and leaves and all the special cooking, special food, as a year, will have been made to make that day easier for the woman. Even though in spite of that, there may be likelihood of certain events, of pleasant events that want to take place on the day of birth. Because for a child to put forward the food has a reason. It has a reason. Because it has a reason. And that is why all concerned, in quotes, must have been prepared that in spite of all the medication, in spite of all the assage that the mother has taken, consumed, even certain event that is we still have to prepare. We prepare for it. And when such a thing happens, the elders know how to counter it. Because for a child to put forward the food, it has a reason. It's not just normal. Not normal. That means even though they already knew that that child is coming with essay, they still have to be around to be sure that it's a bit easier for the mother to bring forth the child. It is very rare to have many Ige. Tẹnu is very rare. Very rare. In fact, these days, some people with the name Ige, orúkọ Ige, they don't want to bear the name because of the terms we have in that their oriki. How can you say, if my mother wants to die, my mother should die. Loko, Ige Adubi, niṣẹ. Some people will be like, no, I won't bear that. I'm not a main child. So there's a misconception in that area. Are you able to correct that misconception that is saying you see, that was born out of misconception of Yoruba language. Àwọn ìlú kan wà tá a bá kì wọ́n, a ní ọmọ gbó ni ó kú sí ọmọ odò ni ó gbé lọ. Igbó ni ó kú sí odò ni ó gbé lọ. Ọkàn mú wá bẹ́ẹ̀. Igbó ni ó kú sí odò kò ń ṣe yí pé nǹkan burúkú máa ṣẹlẹ̀ sí. Ó dá mú ọba bá kí Aláàfin Ọ̀yọ́ tẹ́ tún mú yẹn náà wá. Wọ́n ní ọmọ òkú, ọmọ òfò, ọmọ àdánù. Ṣé mọ̀ pé ikú òfò Ọlọ́run má jẹ́. Ṣùgbọ́n orí kí Aláàfin ní kò sí bàbàrà ń bẹ̀. Ṣùgbọ́n ọmọ òkú tí kò lè pa, ọmọ òfò tó kò lè ṣe, ọmọ àrùn tí àrùn ò lè gbédè. So ọmọ tá a bá sọ pé ọmọ bí bàbá lè kú kó kú. Bàbá ò ní kú. Bí ìyá bá lè lọ kó máa lọ, ó di òdì. Ìjọ yẹn lè rorú ẹ̀ wáyé. Ìjọ yẹn lè rorú ẹ̀ wáyé. Wọ́n fi kì í. Toró òun kọ́ ló wá bẹ́ẹ̀ ló yọ ẹsẹ̀ síta. Òun kọ́ ló ṣe bẹ́ẹ̀. Ó ní bó ṣe jẹ́. Wọ́n wá fi kì í láti jẹ́ kó mọ̀
wípé ọmọ tó fi ẹsẹ̀ síwájú tó yọ èrò ọkàn ẹ̀ ní kí bàbá bá lè kó kú bí ìyá bá lè lọ kó máa kì í ṣe pé òun ló fẹ́ pààyẹ́ ẹ̀ nǹkan kan ló kanra wọn. n tó kanra wọn yẹn àwọn àgbà dẹ̀ tètè mọ ohun tó yẹ kán ṣe nítorí gbogbo bó ṣe lè wáyé ni kó gbé orí yẹn wáyé. mo sọ lẹ́ẹ̀kan normally gbogbo ibi tí ọwọ́jà ń tó jẹ́ kí ọmọ yọ ẹsẹ̀ yẹn jáde lọ́jọ́ náà lọ́hùn àwọn àgbà mọ ohun tó yẹ kó ṣe láti ṣẹ́kù dínà ọbẹ̀ yẹn. torí pé ìwáyé ẹ̀dá àdéhùn tá a ṣe tá a ń bọ̀ ní pé à á mú orí kanlẹ̀ à á mú orí à á fi kanlẹ̀. bóyá kí n kàn sí síwájú sí pé ní ìgbà ìjíǹjí tí ẹlẹ́dàá tó fẹ́ máa ṣe iṣẹ́ àrà lórí ilẹ̀ kò sí nǹkan kan lórí ilẹ̀ ayé àfomi àtilẹ̀. ẹlẹ́dàá wá ṣe àdéhùn pẹ̀lú ilẹ̀ tó jẹ́ ká jọ ṣòwò àṣepọ̀. òwò àṣepọ̀ náà ni pé gbogbo nǹkan dáadáa ló ń fẹ́ kó ṣẹlẹ̀ lórí ilẹ̀. gbogbo nǹkan dáadáa ló gbọ́dọ̀ ṣẹlẹ̀. tó àtàrí ìyẹn ohun tí ẹlẹ́dàá pẹ̀lú ilẹ̀ jọ ṣàdéhùn torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé agbára wà nínú ilẹ̀. ilẹ̀ ní agbára púpọ̀. bóyá lọ́jọ́ míì tá a bá fẹ́ sọ à á sọ àlàyé lórí oríkì ilẹ̀. ilẹ̀ ògẹ́rẹ́ afọkọ́ eré àtàrẹ káyà alápòòkà no longer alápòòkà. àwa la fi yẹn kún nígbà táwọn èèyàn bá pé alápòòkà wọn á rò pé ilẹ̀ òṣìkà ilẹ̀ ti rí ìkà ilẹ̀ ló rí kà ilẹ̀ kì í ṣìkà ó kọ̀ mọ́ mi yà síbẹ̀ yẹn ni ilẹ̀ kì í ṣìkà nítorí ẹ̀ ló ṣe jẹ́ pé gbogbo ọjọ́ tí ẹ̀dá bá ń tẹ ilẹ̀ kò gbọ́dọ̀ ṣìkà kò sì gbọ́dọ̀ dalẹ̀ torí àtowó àtilọ́ àtẹni tó dà àtẹni gbogbo ẹ̀ nílẹ̀ ó padà gbé mi. mo sọ lẹ́ẹ̀kan pé àdéhùn tí ọlọ́run ọba àti ilẹ̀ ṣe ó lágbára púpọ̀. àdéhùn yẹn dẹ̀ fi dandan lé wípé gbogbo àwọn ẹ̀dá la gbọ́dọ̀ ṣe dáadáa lórí ilẹ̀. ohun tó bá wá fà á tó fi yí padà tí ètùrú wá padà tó lájá lọ́jọ́ ìbí abiyamọ tẹ́ wá ní ẹsẹ̀ ní kó mú jáde kì í ṣe orí tó gbọ́dọ̀ fi kanlẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn ọlọ́run ọba. Are you saying that people may have been responsible for the changing of position of that child coming to life without coming in a normal way? Oda, màá dáhùn ìbéèrè ẹ báyìí. Let me answer your question. For those who may not understand, if I said it more in Yoruba, God created everything beautiful and normal. But the human being may ask, if God said everything is good and perfect, why all these imperfections in the world? Why are the things are not as normal as it is? If God said He created it, everything fine. Of course, it is fine. Only we did not know why it is so. And why it was so is because of we human beings. Ara irú ẹ̀ náà ni tó ṣe yá òkú tó yẹ kó fi bímọ lọ́nà ẹ̀tọ́. Torí tó fẹ́ béèrè nìyẹn àbí pé ṣó lọ́wọ́ kan jàmọ́nú. Tí orí wá fi di ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n lóde ìsìn àwa ò gbàgbọ́ nínú ìyẹn o. We just believe that positioning, bóyá bí ìyá ṣe ń sùn, maybe the way the mother has been sleeping, or just the way the child was formed or something, and that's why they want to correct it or just do some cesarean section for the mother so that the child can come. Kò sí rọ́ńbẹ̀, màá ṣàlàyé lórí yẹn bá a ti ń jí sáyé lọ́jọ́ ń lọ ìmọ̀ ìjìnlẹ̀ ó dẹ̀ ń gorí ara wọn. Àwọn nǹkan kan wà tí ìmọ̀ ìjìnlẹ̀ ìgbàlódé ìwádìí nípa ìbísí lára obìnrin ṣe máa ń ṣiṣẹ́ tó sì ṣe àfihàn àwọn nǹkan kan pé nǹkan kan ló jẹ́ kí nǹkan kan rí bákan tó ti yé. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kì í ṣe gbogbo nǹkan la lè fi ojú méjèèjì rí o. Bẹ́ẹ̀ni. Kì í ṣe gbogbo nǹkan lóòótọ́ ìmọ̀ ìjìnlẹ̀ sọ bẹ́ẹ̀. Wọ́n ṣe scan wọ́n sọ pé ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tó bá dọ̀ọ̀kan ibì kan wọ́n ní ẹjọ́ pẹ̀sẹ̀ létọ̀. Ṣé ìrògbò gbọ́rú ẹ̀ rí?
Ah, mo gbọ́ rí dáadáa. Ẹ fẹsẹ̀ létọ̀. Ó yé ọmọ tó ń sunkún, ó yé ìyá ẹ̀ tó ń bẹ̀. Yeah. So torí n tó bá ti mú kí obìnrin kọjú pé ọmọ yọ ẹsẹ̀ lábẹ́ nǹkan dé. tó bá dẹ̀ wá di pé a fẹ́ lo iṣẹ́ abẹ ẹ̀yin náà mọ ilé dókítà wọn á ní ẹ fọwọ́ síwèé wọn á ní in case anything happens 50-50. abẹ́yìn náà gbọ́ rí 50-50 bẹ́ẹ̀ ni. fọwọ́ síwèé pé 50-50 yẹn kí ló ń jẹ́ bẹ́ẹ̀ àti pé tó bá ti kú o ẹ má fi wálé rè oníwòsàn dókítà ò dẹ̀ ní ṣe ìtọ́jú aláàárẹ̀ ó kú sọ́dọ̀ ẹ̀ kábílẹ̀ rè ẹjọ́ nítorí náà ṣùgbọ́n àwọn nǹkan kan wá rọrùn fún bàbá wa nígbà má ṣe báyìí nílẹ̀ wọ́n á bá ọjọ́ sọ̀rọ̀ níbi tó ti ń yọ wọ́n á wá bá àyájọ́ ọjọ́ tí ọmọ yẹn ń bọ̀ wáyé ó ní àwọn onímọ̀ tó mọ̀ nípa ẹ̀ nígbà tí wọ́n bá ti sọ gbogbo ẹ̀ gbọ́dọ̀ yí padà tó ẹ pẹ́sẹ̀ létọ̀ ó nítumọ̀. Okay, ẹ ṣeun ẹ kú ohun. Lákòótán, I mean, in summary, what can you tell us from as in summary, what can you tell us pé ọmọ Ige Àdùbí yìí o kì í ṣe ọmọ burúkú o dáadáa ni o bóun kàn ṣe wáyé tiẹ̀ ni àti pé wọ́n máa ń ṣe rere dáadáa. Like, I need you to tell us something about Ige Àdùbí in summary. Right. Well, in fact, Ige Àdùbí gan ló láàánú yẹ. Ige Àdùbí a máa láàánú òbí. Láàánú òbí dáadáa. Gbogbo àwọn ọmọ tí irú ìwáyé wọn lọ bí gbogbo wa ṣe ń sọ yìí, àwọn gan ní láàánú òbí jù láyé. Oríkì nìyẹn bí bàbá bá lè kú kó kú bí ìyá bá lè lọ kó máa lọ nítorí pé elégede ń bẹ lóko gbọ̀ọ̀rọ̀ ń bẹ láàtàn gbogbo Ige Àdùbí máa jẹ oríkì ni ó ní mo ṣe sọ lẹ́ẹ̀kan nígbà tá a bá kìyàn ní ọmọ gbọ́dọ̀ ti lò ló gbé lọ àwọn ọlọ́mọ ajẹ́kọ̀ọ́ ló gbé oríkì sì ni ó sì ní nǹkan tó wáyé ká tó kí ọmọ bẹ́ẹ̀ òun náà ni mo tún fi oríkì Aláàfin bá máa ní ọmọ fún ọmọ àdánù àwọn èèyàn ní ṣé kìí ṣe pé èèyàn ń ṣépè f'Aláàfin rárá o ó kàn túmọ̀ sí wípé ikú ò lè pa òfò ò lè ṣe àrùn ò lè gbèdè bẹ́ẹ̀ náà ló ṣe jẹ́ pé ikú ò ní pa bàbá Ige àrùn ò ní ṣe ìyá Ige. ọmọ tó ń ṣe rere gbáà ní Ige oríkì ni oríkì yẹn dẹ̀ máa jẹ́ ìrántí láti fògo fún Ọlọ́run ọba pé kò sí tọ́lọ́run pẹ̀lú ìṣòro yòówù tó bá bá ẹ̀dá Ọlọ́run a máa gbé ìyanu dìde bẹ́ẹ̀ ni ìyanu àti ìrètí yẹn Ọlọ́run ọba ló ní lọ́wọ́ ṣùgbọ́n ẹ̀dá wa gbìyànjú nígbà tá a bá gbìyànjú àwa jẹ́ kí títóbi Olódùmarè ó kàn gbangba sí ẹ̀dá tó Ige ọmọ dáadáa ni gbogbo oríkì yẹn a fi sọ̀tàn fún kó lè mọ ìdí ẹ̀. nínú orúkọ tá à ń sọ yìí ìtàn wà nú ẹ̀ mo máa ń yà bàrà màá sáré sọ lé ìtàn wà níbẹ̀ nígbà tó ń kíyàn títí tán ní kò ní í jagun títí kó má fo lè díẹ̀ kún ṣé tán bá kíyàn bẹ́ẹ̀ jagunjagun ṣùgbọ́n kò ní í jagun títí kó má fo lè díẹ̀ kún. ṣé kìí kàn pé lólè nìyẹn. ó lè ní. tó lè ní ó dé jí bẹ́ẹ̀ báwo lèèyàn ṣe máa lọ jagun tí ò ní kẹ́rù wálé. nígbà tí èèyàn délùú kan tó ṣẹ́gun gbogbo àwọn aráàlú ti sá lọ gbogbo ẹrù tó wà lùtà lónìí ẹni tó ṣẹ́gun lónìí ó dá gbogbo ẹrù tó kó ẹ̀ ṣóun lónìí tó Yorùbá ń ṣe ìwòye tí ó ń ṣẹlẹ̀ ìṣe láti fi sọ̀tàn nípa nǹkan kan láti fi pàkíyèsí ìrántí kákọ́gbọ́n méjì ni àríkọ́gbọ́n àríkọ́ṣe tó bá jẹ́ ká kọ́ ọgbọ́n nú ẹ̀ tó bá dẹ̀ gbé ká fi ṣe àríkọ́ṣe káwa náà mọ̀ pé kínní ìdá ó ní gbogbo àwọn tó ń jáde nínú orí yálà èyí tó jẹ́ torílẹ̀ àbí tá a fi kí ọmọ. Ige ọmọ dáadáa nìge Ige lẹ́gẹ́lẹ́gẹ́ Ige lẹ́gẹ́lẹ́gẹ́ ẹ ṣé púpọ̀ ẹ ṣé thank you for the explanation about Ige because I know two of my friends that bear that name and they don't want to be associated with it. Yeah. And so again, I'll do the oriki Ige Àdùbí. Ige Àdùbí ò roju ìyá, ìbá roju ìyá, ìbá kasẹ sita.
ó ní bí ìyá lè kú kí ó kú, bí bàbá lè lọ kó máa lọ. Elegede ń bẹ lóko, gbọọro ń bẹ laatan. Ẹni bẹ Ige Àdùbí níṣẹ́, ara rẹ̀ ló bẹ̀. Ige anumọ bí ẹyẹ, Ige mánù mí, Ige Àdùbí onibiyọ, anumọ bí ẹyẹ. Ọwọọ mi tẹnu. Thank you. Agbólẹ́nu bí agogo. Agbólẹ́nu bí agogo. Ẹ ṣé o. Agbólẹ́nu bí agogo. Bí agogo bẹ́ẹ̀ ni. Thank you very much. Ẹ ṣeun. Ẹ kú ohùn. Ẹ kú ètò. I greet you specially for coming today. And so, I want to release you as I say bye-bye for now. Bye, everyone.